ọ̀rọ̀gún ti òkè ìlá, akẹ́sí ti ọ̀rá ìgbómìnà, akébíò ti ìlọ́ràá, onímẹ̀kọ tìlú ìmẹ̀kọ, alágbékú ti agbékú, elémùrè tìlú èmùrè èkìtì, ọ̀rọ̀ ti sàó, lómà tìlú bàbá lómà, ọwọ́lóbo ti òbò ayégúnlẹ̀, alọ́fà tìlú ìlọ́fà, àyángúnrẹ̀ ti ìkòròdú, ọwọ́ mìíràn ti ẹ̀sà òkè, olókò ti òkè òrèsé, àrẹsà ti ìrẹsà adú, eléko ti èkó òǹdé, àrẹsà ti ìrẹsà apá, ẹlẹ́gbẹ́ tìlú ẹ̀gbẹ́, olúgbọ́n ti ilé ẹgbọ́n, àrágbérí ti ìrágbérí, aláwo tìlú awó, elékùsà ti èkùsà, olùkọ̀tún ti ìkọ̀tún ilé, onílà odò ti ìlà odò, olúgbó ti ìlú igbó, jẹ́gun ti ilẹ̀ olújì, ọwọ́ oyè ti ìmẹ̀sí ilé, ọlọ́ba ti ọba ilé, ọwọ́ oyè ti òkè mẹ̀sí, ọlọ́kàkà ti ọ̀kàkà, alágbà tìlú àgbá, onípókíá ti pókíá, ẹlẹ́kan ti ẹ̀kàn méje, àrùjalẹ̀ ti òkè lùsì, àsúndúrí ti ìlú ìsúndúrí, ẹlẹ́rọ̀ ti ìlú ìlẹ́rọ̀, alẹ́pàtà ti ìlú ìgbòho, èbùmáwé ti àbọ̀ ìwòye, ẹlẹ́yinpọ̀ ti ìlú ìpápọ̀, aláàfin àdìmúlà ti ifẹ̀ ọ̀dàn, ẹlẹ́rìn ti ẹ̀rìn ọ̀ṣun, olú ti ìlaró. Kí lorúkọ ọba rẹ?